kí ni ẹ lè sọ nípa bàbá tí à ń ṣe àdúrà wọn lénìí? Bàbá alálùbáríkà, bàbá onínúure, bàbá tó kọ́ ẹbí, tó kó gbogbo ìlú, tó kó wa mọ́ra. Bàbá òṣè ẹlẹ́yàmẹ̀yà láàrin ìran kan sí kejì. Bàbá dáadáa ni, bàbá tó dùn tí àwòkọ́ṣe ń bẹ lára wọn ni. Ó jẹ́ pé àtàwọn ọmọ àtọmọ àwọn àfẹnubí àtọmọ àfarabí kò sẹ́ni tí bàbá dá yàtọ̀. Kò sì sẹ́ni tí ó wọlé bàbá tí ó wá bá ṣòro débẹ̀ pé bàbá kan báyìí ni tí ó tún wá bomi ẹ̀kan jáde. Bàbá olóríire ni o, kọ́lọ́run dá kó wọlé àánú rẹ̀, kó wọlé àánú ilé tá a wà yìí. Ìmáàmù mi tọ́lọ́run bá yàn fún wa, kó bá yanrú bàbá wa tó lọ yìí, kó níwà, kó ní ìfọ̀, kó ní gbogbo nǹkan tí bàbá yẹn ní. Torí bàbá ìbínú, àkọ́kọ́ mo kọ́kọ́ rí ládà kan lára bàbá ìbínú. Sí ẹgbẹ́ wọn ni, ẹni tí ò tó wọn ni, ọmọ kéwù ni, gbogbo àwọn tán jẹ́ àfáà tán jọ jẹ́ ìrọ̀. Bàbá òun bínú o, bàbá òun bínú o, kọ́lọ́run dákun kó tó yàn fún wa nílọrin. Oníwà rẹ̀lẹ̀, onísùúrù, onímọ̀ pípé, Ọlọ́run mọ́ sá yàn fún wa nílọrin. Kó wá fi bàbá wọn bá lọ́rin yìí, kọ́lọ́run bá fi wọ́n láyà balẹ̀. Kó jẹ́ ká pẹ́ lórí àléfà wọn. Kó mọ̀ wá já wa náà bọ́ lẹ́yìn wọn o. Kó jẹ́ ká jọ lo Ìlọrin, ká lò pẹ́pẹ́pẹ́pẹ́. Kẹ́mi wó gùn lérí ẹ̀sìn. Ká fi sin Ọlọ́run ọba, la haula wala quwwata illa billahi. Yes ma, Yorùbá gbàgbọ́ wípé irú Ọlọ́run nìkan ni ò sí. Ǹjẹ́ ó rọrùn láti tún rí irú bàbá lónìí? Náà la fi ní kọ́lọ́run yàn fún wa. Kọ́lọ́run bá ti yàn fún wa. Kọ́lọ́run bá ti yàn fún wa. Bí o tiẹ̀ a nígbàgbọ́ kọ́lọ́run ó yàn rù rẹ̀. Ọlọ́run ló mọrú dédé bàbá. Tóró náà ló yàn fún wa. Síbó ní iye àwọn ìjọ náà lọ́rùn tí wọ́n jọ fagagbága. Kọ́lọ́run tó lòun ló bọ́ lọ́wọ́ sí. Èyí tí ó tún tẹ́ wa lọ́rùn tí gbà rẹ̀ ó tù wá lára la tún bẹ lọ́run fún. Ó wọlá bàbá wa tó wà lórí àléfà ẹ̀ kó yan irú mi tó tún jẹ́rù rẹ̀ kó yàn fún wa. Ẹ fi ìwà bàbá ẹ fi gba àwọn mùsùlùmí tó kù ní orí ilẹ̀ lónìí tí a sì ń ṣẹ̀mí ẹ fi gbà wá nímọ̀ràn. Mo gba oníkálukú nímọ̀ràn, gbogbo ìmáàmù ìlú kọ̀ọ̀kan ni, gbogbo ìmáàmù mọ́ṣáláṣí kọ̀ọ̀kan ni kán wo àwòkọ́ṣe lára bàbá, àwòkọ́ṣe ń bẹ lára wọn púpọ̀. A tún wá rí i pé nígbà tí bàbá ń kú tán, wòlíì Ọlọ́run ni kò nídìí pé kéèyàn tún ṣẹ̀ṣẹ̀ máa béèrè mọ́. Wòlíì ni ẹni Ọlọ́run ni. Fún àwọn tó kù náà kán dákun kán wá àwòkọ́ṣe lára bàbá.